أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على خاتم النبيين وآله وصحبه أجمعين. Gbogbo ẹ̀yin mùtúmùwà ni mo tún kí káàbọ̀ báyìí sí ti ìdánilẹ́kọ̀ọ́ tá à ń ṣe nípa ìwà àyọkà la sì ń fi ọ̀rọ̀ náà ṣe láti inú ìwé Professor Ruhaili Al-Akhlaqul Fadila Qawaidu wa Mutalaqatun Liktisabiha. Ẹ tẹ̀lé mi ká lọ sí ojú ewé èjìléníàádọ́ta àti ọgọ́rùn-ún. You are all welcome to the family lesson about ethics in the form of a book reading in Ruhaili's work, Al-Akhlaqul Fadila Qawaidu wa Mutalaqatun Liktisabiha. You will come with me to page 152. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Rabbi gifirli wa tub alayya innaka anta tawwabul ghafur. Lẹ́yìn ìgbà tí Ruhaili sọ fún wa wípé àwọn òṣùwọ̀n méjì ni ó ń bẹ láti lè fi mọ òdodo, tó fi sọ wípé òṣùwọ̀n méjèèjì tóun sọ nípa ẹ̀ yẹn níṣe lòun fàyọ jáde láti inú ìwé tí ẹnìkan lára àwọn tí ó ti gbáwájú lọ, Muhammadu bunu Ibrahim al-Waziri al-Yamani, ẹni tí a bí ní ọdún 775 ìjírá kàlẹ́ndà tó ṣe déédéé 1373 ní Gregorian calendar, tó sì jáde láyé ní ọdún 740 ní inú hijira calendar tó ṣe déédéé ọdún 1436 nínú Gregorian calendar. Ìwé tí Ibnul Waziri yìí ṣe, tí ó pè ní Itharul Haqqi alal Khalqi, ó ní níbẹ̀ ló ń ti ṣe àǹfààní sísọ wípé àwọn òṣùwọ̀n méjì ni ó ń bẹ fún ènìyàn láti lè fi mọ òdodo, tó fi wá sọ fún wa wípé èyí tí à ń fojú rí wà ń bẹ, èyí tó dẹ̀ jẹ́ wípé ńṣe ló jẹ mọ́ ti ìwà tí kìí ṣe ohun àfojúgan ni. Lẹ́yìn ìgbà yẹn ni ó wá tẹ̀síwájú sí tí a fi bọ́ sí di àwọn ọ̀rọ̀ ìwòye sí ẹlẹ́ẹ̀kọkànlá, èyí tó ń sọ fún wa nípa wípé bí ènìyàn náà bá tiẹ̀ fẹ́ gbìyànjú wípé kóun máa hùwà dáadáa, ọ̀nà wo ló máa gbé gbà, gẹ́gẹ́ bí ó ti wà nínú ìwé rẹ̀ ní the 5th chapter èyí tá à ń kà lọ lọ́wọ́. So, after having informed us that there are two measures we can use in getting to the knowledge about the truth, Ruhaili told us that those two measures, he benefited them from the work of one of the past writers, Muhammad bunu al-Wazir, who died in year 775 in the Hijra calendar. Who was born in year 775 in the Hijra calendar, equivalent to year 1373 in the Gregorian calendar, but died in year 740 in the Hijra calendar, equivalent to year 1436 in the Gregorian calendar. The book of that Ibn al-Waziri of Yemen is Itharul Haqqi alal Khalqi. On page 14 of the book is where Ruhaili said he has benefited his own speech about two measures with which a person can get to the truth if he is serious
about having knowledge of the truth. And that is why now, coming to the number 11 in the series of what he's telling us in these reflections, he said, Al-Hadi Ashar, this is reflection number 11 about good conduct. Eléyìí ló máa jẹ́ ọ̀rọ̀ ìwòye sí ẹlẹ́ẹ̀kọkànlá nípa ìwà dáadáa. Ó ní al-bawa'ithul fardiyyatu wal jama'iyya. Ohun tóun fẹ́ sọ lábẹ́ àkọlé yìí, òun náà ni àlàyé nípa ìwúrí tí oníkálukú máa ń ní àti ìwúrí tí àwùjọ náà lè ní. Kóun ó lè ṣe àlàyé nípa ipa tí irú ìwúrí yẹn tó lè ní lórí bí ènìyàn ṣe ń hùwà. Torí a máa ń sọ nígbà tí àwọn èèyàn bá ń fi ẹnu àbùkù kan àwọn tí wọ́n ń ṣe ìjọba wípé wọn ò ṣẹ̀tọ́, a ní àwọn tẹ́ ń fẹnu àbùkù kan yìí ṣe bí àwùjọ ló bí wọn, ọmọ àwùjọ làwọn náà, wọn ò wọ̀bọ́ láti sánmọ̀. So Ruhaili ó ń fẹ́ sọ̀rọ̀ nípa eléyìí náà ni lábẹ́ àkọlé yìí tó fi ní al-bawa'ithul fardiyya wal jama'iyya wa atharuha fil akhlaq. أثر البواعث الفردية والجماعية في أخلاق الناس. So Ruhaili is saying that the subdivision he wants to talk about is titled as the individual and collective motives and how such influences the morality and ethics of people. Because as we always say it, when people are blaming people who are in the government, we always tell them those in the governance are also the products of the same society. As the society is, so shall be those governing them. So really saying that this is what he wants to talk about here under this topic, which he has entitled Individual and Collective Motives and how such impact on the morality of people. Really wá ń sọ níbà ó ní qad yatanaza'u al-insanu fi akhlaqihi wa tasarrufatihi dafi'ani. Ó ṣeéṣe kó jẹ́ wípé àwọn ohun ìwúrí méjì kan pàtó ni ó máa darí bí ìwà èèyàn ṣe rí. Kó jẹ́ pé àwọn nǹkan méjì kan pàtó ló máa darí báwo ni ìwà rẹ̀ ṣe rí. Táwọn ohun méjèèjì yẹn máa jìjọ máa dù. Èyí tó dá máa fẹ́ kó ṣe tòun, èyí tó kù díẹ̀ káàtó máa fẹ́ kó ṣe tòun. So ó wá ń sọ ó ní ad-dafi'ul fardi alladhi yanzuru bi muqtadahu ila nafsihi wa masalihiha. Alákọ̀ọ́kọ́ òun náà ni èyí tí ó jẹ́ ìwúrí tó ń darí òun fúnra ẹ̀ gẹ́gẹ́ bí individual, tó jẹ́ wípé ìyẹn náà gan lòun náà máa fi wo àwùjọ, ojú tó máa fi wo àwùjọ nìyẹn. Torí wípé bí àwùjọ ṣe rí làwọn tí wọ́n bá jáde wá láti ibẹ̀ náà máa hùwà sí. So nípa bẹ́ẹ̀ ìhùwàsí oníkálukú yẹn, ìhùwàsí olúkúlùkù tá ń sọ yìí àti bí wọ́n ṣe ń ṣe é sí, báwùjọ wọn bá ṣe rí náà ni
àwọn náà máa hùwà sí. wadafi'ul jama'i alladhi yanzuru bimuqtadahu ila afradi mujtama'ihi wa masalihihim. Ó wá ní ẹlẹ́ẹ̀kejì òun náà ni èyí tí ó jẹ́ ìwúrí àjọmọ aráàlú, ibi tí àwọn aráàlú sì jọ fohùn sí, tó jẹ́ wípé ibi tí wọ́n fohùn sí yẹn òun ni wọ́n máa ṣe ìbáwí fún ẹnikẹ́ni tó bá ṣe ìgbésẹ̀ tó yàtọ̀ sí ibi tí wọ́n jìjọ foríkò sí, láti lè fi ṣe àbójútó ọ̀ràn ara wọn láwùjọ. Torí wípé àǹfààní ó ń bẹ nípa wípé kí ènìyàn máa ṣe àkíyèsí bí àwùjọ rẹ̀ ṣe rí kó tó hùwà. So Ruhaili is now telling us that there are two motives directing the conducts and behaviors of every individual. And with that, he says, the first one is the individual motive. The individual motive through which that individual will be looking at his own self, and he will be working towards achieving his personal interests. Then is the collective motive. The collective motive, when people agree on something, and so they, as a society, will now be looking through that to the individual people of the society. Whenever any individual misbehaves, the society will censure him according to what they have all agreed upon, so that they can collectively achieve their aims and objectives and their interests in the society. So this is what Ruhaili tells us, and we all know that what he says is the pure truth. Inshallah, we will continue in the next sitting. Lágbára Ọlọ́run, Adam dúró ń bí báyìí náà torí pé ṣókí ni ọbẹ̀ oge. A tún tẹ̀síwájú sí ní ìjókòó tó ń bọ̀ wá, kí ẹ tún pàdé wa, kí Ọlọ́run dá ẹ̀mí gbogbo wa sí tayọ ìgbà náà. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.